Ìfàkọ̀ìjayé tẹlifíṣàn. Ìfàkọ̀ìjayé tẹlifíṣàn. Gbangba làṣàǹtà àwọ̀ kí ìlú mọ̀. Olúwa ló fi rán wa adé ọ̀kín òjò tẹ̀yẹkẹ́yẹ. Ìfàkọ̀ìjayé tẹlifíṣàn. Keep watching. Hello, happy Sunday. Peace of the Lord be upon each and every one of you at home. I welcome you to another edition of Grateful Hearts on Ìfàkọ̀ìjayé television. Ọkàn Ọlọ́pẹ́. I'm still sincerely yours, Special Apostle Samuel Mustapha. I'm your anchor. I will be your anchor today. By the special grace of God, I will continue to be your anchor on this program. Before we go further, let's go to our control room for some musical break. Don't go away. We'll be right back. Ìfàkọ̀ìjayé tẹlifíṣàn. ọmọ rẹ̀ Sínákérúbù jọba. Ǹjẹ́ o mọ̀ wípé Bíbélì tí à ń kà nísìnyí kò pé bíi ti àtijọ́? Ǹjẹ́ o mọ̀ bóyá wọ́n ti yọ àwọn ìwé kan nínú Bíbélì tí òde òní yàtọ̀ sí 7 books of Moses? Kí ni ìdí gan tí wọ́n fi yọ? Gbogbo ìdáhùn sí àwọn ìbéèrè wọ̀nyí ni ó bá pàdé nínú sinimá tuntun tí ń bọ̀ lọ́nà tẹ̀tẹ̀. Tóbíà ọmọ Tóbítì. Tóbítì kan náà. Fully subtitled in English. Marketed by Ramsalam Records and Films. Èmi gangan tí mo jẹ́ bíi bàbá Síra. Ẹ̀ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti gbìyànjú láti fa Sẹ́rà fún ọkọ. Ṣùgbọ́n. Watch out! Ti l'Olúwa o, ọkàn mi balẹ̀ o, mo ní bàbá, torí kò ń lọ́ba tó fún mi ní èjìjì o. Ọ̀rọ̀ méje lórí àgbélébú, níbẹ̀ ló ti fún mi ní èjìjì o, èjìjì o. Mo ní bàbá. Ó ní bàbá dáríjì wọn o, nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ṣe. Ọ̀rọ̀ yìí ló sọ lórí àgbélébù. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì. Má ṣe já mi nù kúrò lọ́dọ̀ rẹ̀. Dárí gbogbo àìṣedéédé mi jì mí. Má jẹ́ kémi ó fàyè gbọ́rùn mi jẹ. Jọ̀wọ́ o, mú mi délé ológo. Èdìdì o. Ní bàbá torí mo ń lọ bá tó fún mi ní èdìdì o. Lọ́sàn-án ni mo wí fún ọ, lónìí ni wọ́n wá pẹ̀lú mi ní Paradíṣe. Ọ̀rọ̀ yìí ló sọ sí olè apá ọ̀tún lórí igi. Ọlọ́run dákun mo ń bẹ̀ ọ́ ní kẹ̀yìn ayé mi. Ohun gbogbo tí mo bá jẹ́ nínú ayé yìí o, jẹ́ kí n lè jọba pẹ̀lú rẹ lókè. Mú mi gùn wá nílé ológo, kàmí ẹ mọ́ wọ́n gẹ̀lì lọ́jọ́ ìkẹyìn, fún mi lè gidi ẹ o. Ní bàbá torí pé òun lọ́ba tó fún mi ní èdìdì o. Fún mi lè gidi o.
ìyàwó ọmọ rẹ yé o ọmọ owó ìyá rẹ ọmọ owó màmá rẹ èyí lọ̀rọ̀ tí Jésù sọ sí màmá rẹ o nígbà tó bẹ̀rẹ̀ dojú ikú ní Kábàárì ohun burúkú ṣàní nílé ayé yìí o kí máa jẹ sí kó tójú ìyá rẹ̀ rọrùn Ọlọ́run mo bẹ̀ ọ́ má jẹ́ kí iná ọmọ jó mi o àti gbogbo àwọn tó ń gbóhùn mi o lọ́wọ́lọ́wọ́ ó fún wa lè dìdí ẹ o ó ti fún wa lè dìdí pé náà mo ní lé wa láìláì tó fún mi ní ẹ̀dìdì o. Ọ̀run gbẹ́ngbẹ́ mi o èyí lọ̀rọ̀ tí Jésù sọ lórí igi o Ọlọ́run jọ̀ọ́ lọ́jọ́ ayé mi o má ṣe jẹ́ kí òrùn gbẹ ohun rere tó gbẹ̀mí láyé mi ohun tẹ́gbẹ́ mi fi ìnira ṣe Ọlọ́run ṣàánú mi pàṣẹ ìrọ̀rùn sílé ayé mi ó yá wọ́n fàgógó ẹ̀mí fún mi lómi mu agbára ẹ̀mí mímọ́ rẹ̀ o kó máa pọ̀ sí láyé mi wá fún mi lè gidi láyé. Torí pé òun lọ́ba tó fún mi ní ẹ̀dìdì o. Eli lama sabatani Ọlọ́run mi èṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀ èyí lọ̀rọ̀ tí Jésù sọ lórí igi o Olúwa mo bẹ̀ ọ́ ní dákun má fi mi sílẹ̀ lẹ́ẹ̀kan ó fi Sálù sílẹ̀ ayé rẹ̀ dojúrú àmọ́ ìwọ dúró tí Jósẹ́fù ó rojú rere nílé àjèjì Olúwa má ṣe kọ̀ mí sílẹ̀ o nígbà tó wọ̀ àti nígbà tí kò wọ̀ rárá nínú ìdẹ̀ra tàbí nínú ìṣòro má jẹ́ kí dánwò ayé borí mi mo ní bàbá o. Mo ní bàbá torí pé òun lọ́ba tó fún mi ní ẹ̀dìdì o. Ó parí lolùgbàlà mi sọ èdìdì rèé lórí àgbélébùú iṣẹ́ ìgbàlà mi o ó parí ó parí ó parí ó parí ó ti parí ó parí ó parí ó parí ó ti parí ó parí ó parí ó fún mi lédìdí ẹni. Ìyà ti dópin láyé mi o ogun ti tán ìbànújẹ́ máa ti dópin o ó ti báṣọ ẹ̀jẹ̀ lára mi ó wọ̀ mí láṣọ ògo èdìdí láre ẹ̀mí mímọ́ máa ti gbàjọba nínú ayé mi o. Mo ní bàbá mo ní bàbá o torí pé òun lọ́ba tó mi ní ẹ̀dìdì o. Bàbá ní ọwọ́ rẹ ni mo fẹ́ mímí lé o máa ṣọ́ mi Èdùmàrè dákun máa ṣọ́ mi o. Gbogbo ọjọ́ ayé mi bẹ lọ́wọ́ rẹ jẹ́ kí n máa lò ó fún ògo rẹ tọ́jú ẹ̀mí mi o mọ́jọ́ ayé mi dùn o ohun rere ṣì pọ̀ láyé o tí mo fẹ́ ṣe èdìdì o. Mo ní bàbá mo ní bàbá o torí pé òun lọ́ba tó fún mi ní èdìdì o. Ifá kọ́ ìjàyè Ifá kọ́ ìjàyè Ifá kọ́ ìjàyè television. Yes, welcome back. I hope you enjoyed that musical. That musical is by Esther Ibekele. The title of that particular track is Edidi, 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 Ọ̀rọ̀ Ọlọ́run. Let's quickly go into the scripture. I want you to open your Bible to the book of Psalms, chapter 1, and we are reading the first psalm, that is Psalm 1 verse 1. This particular psalm, that is chapter 1, is an introduction into the book of Psalm, and I don't have to remind you, you know who wrote the books of Psalm, David. So let's quickly read. In English, it says thus: Blessed is the man that walketh not in the counsel of the ungodly, nor standeth in the way of sinners, nor sitteth in the seat of the scornful.
báwo ni Yorùbá Bíbélì Yorùbá báwo ló ṣe sọ ẹ gbọ́. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn nínú ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró lé ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa kọ́ ló ń jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn? Tàbá ti ń jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn, ẹ jẹ́ ká stop ẹ̀ láti òní lọ. And if you look at that particular scripture, what does it do? It compares and contrasts the only two kinds of people that are known to God. The two kinds of people. That is pé àwọn oríṣiríṣi èèyàn méjì tí Ọlọ́run mọ̀. The first one is the godly people. Àwọn èèyàn Ọlọ́run tí wọ́n mọ Ọlọ́run tí wọ́n sì ń sìn ní òtítọ́ àti ní òdodo. And the second one is the ungodly. Tó yẹ pé wọn ò mọ Ọlọ́run, wọn tẹ́ ẹ fọ̀rọ̀ Ọlọ́run, wọn tẹ́ ẹ fẹ́ fọ́ lókàn wọn. Èwo ni wọ́n o? Which one do you belong to? Which kind of set of people? Is it the godly or the ungodly? And these two kinds of people, they have their special characteristics. Characteristics, nǹkan tá lè fi dá wọn mọ̀, tá lè fi ṣe àpèjúwe wọn. And what are they? The godly are characterized by righteousness, love, ìfẹ́, obedience to God's word, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Obedience. Ẹ rántí ohun tí àtìkàdúgbé inú ìwé Samuel sọ pé ìgbọ́ràn ó sàn ju ẹbọ rúru lọ. The ungodly too, they have their own characteristics. They don't abide in God's word. Kò sí ètò kan wọn pẹ̀lú pé báyìí l'Olúwa wí, báyìí l'Olúwa wí. Wọ́n fẹ́ ṣe ìfẹ́ ti ara wọn. And they represent the ways and counsel of the world. Tí ayé yìí tó bá ń wá àpẹẹrẹ ti ayé yìí àwọn ni. The question now is, which one do you belong to? But before we go further, you are still watching Grateful Hearts Ọkàn Ọlọ́pẹ́ on Ifakojaye television. So we'll be right back. Ifakojaye, Ifakojaye, Ifakojaye television. Konkonkoloko, Akanbi Ṣẹ́gun Nabi, Kokonkolonko, Aze, making a day watch am. Ifakojaye television, making a day watch am. Konkonkoloko, making a day watch am. On Facebook, oh, on Instagram, on Twitter, oh, I say making a day watch am because Konkoloko, making a day watch am. It's good for elderly people, it's good for small children. Kokonkolonko, making a day watch am. www.ifakojayetelevision.com, making a day watch am. I say Konkoloko, making a day watch am. Just click on it. www.ifakojayetelevision.com. Click on it. I, Ṣẹ́gun Nabi, Mr. Pamela, I am endorsing it. Hosanna lónìí, Hosanna lánàá, Hosanna níbi gbogbo. Hosanna everywhere. Oṣí Olúwa ti ṣí. Oṣí Olúwa ti ṣí. Ilẹ̀kùn tó sọ Ọlọ́run ti ṣí. Ìlérí tó ṣe Olúwa múṣẹ. Gbogbo aráyé ẹ bá mi dúpẹ́ dúpẹ́. Tọmọdé tàgbà ẹ wá bá mi mú jójó. Ará ilé mi ẹ bá mi yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ sí bàbá. Oṣí Olúwa ti ṣí. Oṣí Olúwa ti ṣí. Ilẹ̀kùn tó sọ Ọlọ́run ti ṣí. Ìlérí tó ṣe Olúwa múṣẹ. Gbogbo aráyé ẹ bá mi dúpẹ́ dúpẹ́. Tọmọdé tàgbà ẹ wá bá mi mú jójó. Ará ilé mi ẹ bá mi yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ sí bàbá. Òwú nílé múṣẹ láàjọ. Ọlọ́run mi, ìwọ ló bá mi ṣe.
ìwọ ló ṣe yọrí èrò ọ̀tọ̀ ni pé kí n ràjò kí n má ṣe wálé ọwọ́ rẹ agbára rẹ níbẹ̀ láyé mi bàbá mi alágbára gíga ó ṣe o báyìí àtọ̀run kọjá lọ kínkín nínú ọ̀rọ̀ Olúwa kò máa nílò láìṣe o ẹ máa gbọ́ mo ní báyìí àtọ̀run kọjá lọ kínkín nínú ọ̀rọ̀ Olúwa kò máa nílò láìṣe o ó ti ṣí ó ṣí Olúwa ti ṣí ó ṣí Olúwa ti ṣí ó ṣí ilẹ̀kùn tó sọ Ọlọ́run ti ṣí ìlérí tó ṣe Olúwa múṣẹ gbogbo aráyé ẹ bá mi dúpẹ́ dúpẹ́ tọmọdé tàgbà ẹ wá bá mi mú jójó ará ilé mi ẹ bá mi yọ̀ ṣẹṣẹṣẹṣẹ sí bàbá. Gbogbo etí aláyọ̀ tó bá ń gbọ́ mi àdúrà mi fún gbogbo wa. Ilẹ̀kùn tí ọ̀tá bá ti mọ́ wa gbogbo ẹ̀ kó máa ṣí lórúkọ Jésù yé. Torí pé ó ṣílẹ̀kùn ayọ̀ fún mi, ó ṣílẹ̀kùn àlùyọ, ó ṣílẹ̀kùn ìlọsíwájú, ó ṣílẹ̀kùn ire gbogbo. Gbogbo igi agbẹ́dà ọ̀nà mi ló ti wó, ó ti rún wómúwómú, ọ̀nà ti ṣí. Ó ṣí Olúwa ti ṣí. Ó ṣí Olúwa ti ṣí. Ilẹ̀kùn tó sọ Ọlọ́run ti ṣí. Ìlérí tó ṣe Olúwa múṣẹ. Gbogbo aráyé ẹ bá mi dúpẹ́ dúpẹ́. Tọmọdé tàgbà ẹ wá bá mi mú jójó. Ará ilé mi ẹ bá mi yọ̀ ṣẹṣẹṣẹṣẹ sí bàbá. Tó ṣèlérí ayé mi tó bá mi múṣẹ ìwọ ló ṣèlérí rẹ fún mi níjọ́sí mo ti kọ́ lórí wípé ìlérí ayọ̀ yóò ṣẹ lára mi lọ́jọ́ kan ó ṣe olùgbèjà ẹni kẹrù kó bọ́ lọ́rọ̀ ìlérí ayọ̀ tó ṣe fún mi ìlérí yòókù tó ṣe fún mi bàbá ló bá mi múṣẹ Olúwa ló gbà mí lọ́wọ́ àṣebi ogun ayé yìí bá ti gbé mi ní láyé mi Kingsley Ogundede ó ṣí Olúwa ti ṣí. Ó ṣí Olúwa ti ṣí. Ilẹ̀kùn tó sọ Ọlọ́run ti ṣí. Ìlérí tó ṣe Olúwa múṣẹ. Gbogbo aráyé ẹ bá mi dúpẹ́ dúpẹ́. Tọmọdé tàgbà ẹ wá bá mi mú jójó. Ará ilé mi ẹ bá mi yọ̀ ṣẹṣẹṣẹṣẹ sí bàbá. Bú jáde ògo mi tó ti fara pamọ́ tipẹ́ bú jáde o àsìkò rẹ ti tó. Bú jáde ògo mi tó ti fara pamọ́ tipẹ́ bú jáde o àsìkò rẹ ti tó. Mo ní kó bú jáde ògo mi tó ti fara pamọ́ tipẹ́ mo ní kó bú jáde o àsìkò rẹ ti tó. Bú jáde ògo mi tó ti fara pamọ́ tipẹ́ bú jáde àsìkò rẹ ti tó. Ògo mi bú jáde ògo mi bú jáde dìde tàn ìmọ́lẹ̀ ògo tó fara pamọ́ fún Hẹ́rọ́dù yẹ kí wọ́n kọjá lọ ògo tó fara pamọ́ fọ́jọ́ ìwú kí ó kọjá ògo tó fara pamọ́ fáwọn jẹ̀bi arógo gbogbo jẹ́ dìde kó wá tán. Àsìkò rẹ ti tó. Àsìkò
ti fara pamọ́ ti pẹ́ kú jáde àsìkò rẹ̀ ti tó. àsìkò rẹ̀ ti tó wá tán. àsìkò rẹ̀ ti tó. àsìkò rẹ̀ ti tó wá tán. àsìkò rẹ̀ ti tó. orílẹ̀-èdè retí rẹ̀ wá tán. àsìkò rẹ̀ ti tó. ọba ti jòyè retí rẹ̀ wá tán. àsìkò rẹ̀ ti tó. àwọn ẹbí mi retí rẹ̀ wá tán. àsìkò rẹ̀ ti tó. àsìkò rẹ̀ ti tó wá tán. àsìkò rẹ̀ ti tó. wá tán wá tán wá tán ọmọ náà retí rẹ̀ wá tán. wá tán. àsìkò rẹ̀ ti tó. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa Grateful Heart, ọkàn ọlọ́pẹ́ with special apostle Samuel Mustapha. The music you just listen to, the music you just watch, you dance to, is by Kingsley Ogunde. Kingsley Ogunde. You see, Kingsley Ogunde is a gospel artist, a Nigerian American gospel artist. He's based in New York, the United States of America. You know, I like him. I like the guy was to this particular music. Yeah, I dance like this. I will dance like this. Then you know why I love that particular music is that my daughter, my last born, you know, she calls herself the favorite. I said, don't put me into trouble. All of you are my favorites. She loves that particular music. Why? Because there's this music that there's a particular track in that I will dance like this. The title of the track is Ayomide, and that's her name. Because of that, and she was so young then, very young. She's in university now. She was very young. She loved that music, and she loved it because of the lyrics. Ayomide, so this music that we have just listened to, the title is Oluwatishi. Oluwatishi. God has revealed it. God has opened it, whatever way you translate it. And the album is Burning for Jesus. That's the title of the album. But the track is Oluwatishi. Nǹkan tó ti dòkú nínú ayé Olúwa ti jí. Ilẹ̀kùn tọ́ta ti tì Olúwa ti ṣí. Ètò ti tì nínú ayé ìlú náà Olúwa ti ṣí. Ó tẹ̀lé sọ́kùn, you see, this from the lyrics of Ilẹ̀kùn tó ṣí Olúwa ti ṣí. When you talk of ilẹ̀kùn tó ṣí, that is ilẹ̀kùn tó jẹ́ pé quantity torí àwọn ìtòrẹ́ ìtẹ́rẹ̀ ìgbòho ìwọ̀n àdàgbà wà olú ilẹ̀kùn tí ó ti ṣí, ilẹ̀kùn tó ti Olúwa ti ṣí. Gbogbo aráyé ẹ bá mi dúpẹ́, tọmọdé tàgbà ẹ wá bá mi mú jójó, ará ilé mi ẹ bá mi yọ̀ ṣẹ̀ṣẹ̀ sí bàbá, èrò ọ̀tá kí n ràjò kí n má ṣe wálé ni, ṣùgbọ́n aràjò awálé, èrò ọ̀tá ó di asán. Ṣé ó yẹ ká dúpẹ́ àbí kò yẹ ká dúpẹ́? Ó yẹ ká jẹ́ ọlọ́kàn ọpẹ́ àbí kò yẹ ká jẹ́ ọlọ́kàn ọpẹ́? Shouldn't we be of grateful hearts to God for all those beautiful things that Kingsley Ogunde has analyzed here? God will be with us. Today I bring a guest for you as usual. I want us to meet my special guest today. Ifá kọ́ ìjàyè, Ifá kọ́ ìjàyè, Ifá kọ́ ìjàyè. Television. Yes, welcome back to episode 6.0 of the Grateful Hearts, Ọkàn Ọlọ́pẹ́. Like I told you earlier, I have a special guest in the studio today, and you can see how special my guest is. Ẹ káàbọ̀ sórí ètò wa ma. You are welcome. Yes, God Almighty will continue to be with Amen. you. Can you please introduce yourself? Ẹ bá ṣàlàyé ara yín, jẹ́ káwọn tó ń wò wá láti níbi gbogbo kan mọ̀ yín. Orúkọ mi ni Reverend Apostolic Mother General Afọlákẹ́ Ọláògùn Akínkaka JP. Orúkọ church yín àti Orúkọ church àdírẹ́sì mi ibi ni tí ẹ wà. Cherubim and Seraphim, Ìràwọ̀ Ògo Kristi Agbọ́jésù Conference Worldwide, Afọlábí Ọbádóre, Lásù Ọjọ́ Ìyànàbà Road. Òkè bí tá bá ń lọ sọ́nà lásù nìyẹn. Bẹ́ẹ̀ni sà. Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín. Àmín sà. Orúkọ kan wà bẹ́ẹ̀ yẹn tó Ọláògùn Akínkaka. Bẹ́ẹ̀ni sà. Compound name ni.
báwo ni Ọláògùn ṣe jẹ́, báwo ni Akékaka ṣe jẹ́? Akékaka yẹn ni orúkọ bíi fún bàbá ọkọ mi, Ọláògùn gangan lórúkọ, but Akékaka yẹn jẹ́ bíi orúkọ tí wọ́n mọ̀. So yẹn náà fi sọ pé Akékaka lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ á ṣe. Bàbá Ọlọ́run kókó tó bàbá fi ọ̀run kẹwọn lọ. Àmín. Ní ìgbà díẹ̀ tá a ti mọ̀ nípa yẹn, a rí gbọ́ pé ní ibi tá a ti bí yìí náà, kérúbù náà ni, àgbà kérúbù náà ni bàbá. Ẹ sọ díẹ̀ fún wa nípa bàbá. Ìpè mi nínú kérúbù àti séráfù la bí mi sí lótìtọ́ àti òdodo, àti ìyá àti bàbá mi ibẹ̀ ni wọ́n wà, ibẹ̀ dẹ̀ náà bí mi sí. Ṣùgbọ́n bí mo ṣe ń dàgbà, ó di àkókò kan ìdùbúlẹ̀ àìsàn dé, òun ló fa kan fi mí jẹ́jẹ́ fún Ọlọ́run nígbà tí mo jáde ìwé girama ní ìlú Ọ̀yọ́. Àìsàn yìí pọ̀ gan-an, ó pọ̀ gidi tó jẹ́ pé gbogbo ènìyàn ti sọ ìrètí nù. Ṣùgbọ́n ní ọjọ́ kan bàbá mi gba àdúrà, mo ti kú nígbà yẹn láti 9 alẹ́ títí di 3 òru. Ọlọ́run wá dá mi padà. Ibẹ̀ náà ti wá gbàdúrà wípé Olúwa tó bá lè bá mi dá Fọlákẹ́ padà tó di ènìyàn gidi, torí gbogbo eyín mi ti di méjì, àwọn mi ti yọ síta bí àwọn ajá nígbà náà, ètè ìsàlẹ̀ mi ò sí mọ́, àgbọ̀n mi gan ò sí mọ́. Ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ àdúrà Ọlọ́run dá mi padà. Nígbà tí wọ́n wá ṣe gbogbo ìgbésẹ̀ àdúrà yìí, wọ́n gbé mi lọ sí hospital mọ́, inú First Street Church ibẹ̀ náà gbé mi sí. Kò sí anybody tó lè wá wò mí, àfi èèyàn tó bá lọ́kàn ló lè dọ́dọ̀ mi. Àgbàlagbà tó bá lọ́kàn ló lè wá wò mí. Àwọn tí wọ́n mọ̀ nípa ìsìn yẹn ṣì wà láyé lónìí náà, ìyá mi ṣì wà láyé, àwọn bàbá àjọ wa nígbà náà Apostle Kúnlé Elégbèdé wọ́n wà nílùú Ṣẹ́yìn nísìn, then Elder Ṣàngótọ́wọ̀ J.A. àwọn náà wà nílùú Ọ̀yọ́, wọn tí kú, wọ́n ṣì wà láyé dòní. So lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà yẹn tó lọ́wọ́ dá mi padà, bàbá mi wá sí gbólóhùn kan pé Olúwa tó bá lè bá mi dá padà tó di ènìyàn, mo fi jẹ́jẹ́ fún ìwọ Olúwa gẹ́gẹ́ bí Hánà ṣe fi Samuel jẹ́jẹ́ fún wòlíì Élì ní ọjọ́ náà. Láti ìgbà yẹn mo ti di ọmọ wájú Olúwa tí mo fi ń ṣe iṣẹ́ Olúwa. Ẹ kú iṣẹ́ Olúwa ní orúkọ Jésù, ẹ ṣe débi iye. Ẹ jẹ́ wá lọ sí ibi ìjọ yìí. Ẹ ní ìjọ yìí wà ní ọ̀nà Lásù. Tá a bá fẹ́ wá síbẹ̀ báwa la ṣe máa wá, kálẹ̀ èèyàn ń bọ̀ mí láti bíi Ìyànà Pàjá. Láti Ìyànà Pàjá ó máa bọ́lẹ̀ ní Afọlábí bus stop. Ó máa wọ mọ́tò Ìyànàbà, á bọ́lẹ̀ ní Afọlábí bus stop. Tó bá ti wá bọ́lẹ̀ ní Afọlábí bus stop, ó máa cross. Tó bá ti cross, á gbọ́ ọ̀kadà fún un lọ ṣọ́ọ̀ṣì Ìyá Àdúrà. Ó ti débẹ̀ nìyẹn. Ó ti débẹ̀, kò sí ọlọ́kadà kò tẹ́ ẹ mú rárá. Ọlọ́run á wà pẹ̀lú wa. Àmín sà. A gbọ́ pé anniversary wa ó ti ń bọ̀ báyìí. Bẹ́ẹ̀ni sà. Kí ni ìjọ wo ni anniversary church náà? Anniversary wa máa wáyé ní ọjọ́ 3 oṣù kejìlá 2017 ọdún tí a wà níbẹ̀ yìí. Ìyẹn ọjọ́ Sunday yẹn, ṣé yẹn ni àṣekágbá? Ìyẹn ni àṣekágbá. Ṣàbí kò sí àwọn ètò míì? Àwọn ètò wa, program ti bẹ̀rẹ̀ láti èní yìí. Ìsọjí bẹ̀rẹ̀ látòní. Ìsọjí ọjọ́ mélòó nìyẹn? Ìsọjí ọjọ́ bíi 14 days ni. Bẹ́ẹ̀ni sà. Àkókò Ọlọ́run á wà pẹ̀lú wa. Àmín sà. Pé Ọlọ́run àfáà náà ló rọ̀ fẹ́ ká lè wá sí nínú ìsọjí náà. Lẹ́yìn ìsọjí kọ́kí ló tún wá wà? Lẹ́yìn ìsọjí yẹn a ní Bible quiz tí a máa ṣe, à ń pè àtàgẹ̀ ní Ẹ̀rí Cup Day. Ẹ̀rí Cup Day. Bẹ́ẹ̀ni sà. Ìjọ́ wo nìyẹn bọ́ sí? Ìyẹn máa wáyé ní on the 25 of this month. November. Nínú oṣù yìí. Bẹ́ẹ̀ni. Ok, lẹ́yìn yẹn ńkọ́? Lẹ́yìn yẹn a máa ṣe àìsàn ẹ̀rí kó tó di pé a máa wọ inú àjọ̀dún ẹ̀rí kankan. Ṣé ní anniversary ti ọdún yìí ẹ̀rí máa jáde náà? Ní agbára Ọlọ́run. Ọjọ́ Sunday yẹn náà, ọjọ́ December 3 yẹn ni ẹ̀rí máa jáde. Ọjọ́ yẹn gangan náà làkútí ẹ̀rí máa jáde. Ṣùgbọ́n a ti máa ṣe àìsùn ní láti bí ìjọ Sátidé nìyẹn. Bẹ́ẹ̀ni sà. Tí ó kò sí bí concert tàbí nǹkan kan akọni ṣe lọ́dún yìí. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹjọ́ ìjà sáré dókè lọ́hùn náà, à ń padà bọ̀. Ifá kọ́ ìjàyè, Ifá kọ́ ìjàyè, Ifá kọ́ ìjàyè. Television. Yes, you are welcome back. Ẹ káàbọ̀ padà. Àlejò mi ṣì wà nílé. Reverend Mother in Israel, Reverend Apostolic Mother General Prophetess ó pọ̀ tí mo lè máa kà lọ. Fọlákẹ́ Ọláògùn
akẹ́kàkà ọmọ bàbá wa Ọlátẹ́dùn Mọ́rákìyọ̀. I have the opportunity of knowing both sides. Mo mọ tìdílé ọkọ, mo mọ tìdílé ìyàwó, and ọjọ́ àti ń bá bọ̀ náà ọjọ́ ti pẹ́. Ìyá àdúrà Ọlọ́run á wà pẹ̀lú yín, àdúrà yẹn àtúbọ̀ máa gbà. Ṣé ní lórí ètò yìí gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ Grateful Heart ọkàn ọlọ́pẹ́, à ń sọ wípé ipò yóò ń káwà ó yẹ ká máa dúpẹ́ fọlọ́run. Kí ni ẹ fẹ́ bá wa rí sọ nípa ìdí tí àwa ẹ̀dá ènìyàn gbọ́dọ̀ fi máa dúpẹ́? Ìdí tí ẹ̀dá ènìyàn gbọ́dọ̀ máa fi dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ni pé wíwà láyé wa kì í ṣe agbára wa, bí a ṣe jẹ́ ènìyàn kì í ṣe agbára wa, kò sí ẹni tó mọ̀. Bíbélì tiẹ̀ ti jẹ́ kó yé mi pé ká jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Yorùbá náà dẹ̀ tún máa ń pòwe pé tọmọdé bá dúpẹ́ orí àná á rí mi gbà. Ọpẹ́ ṣe pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá ń dúpẹ́ ní gbogbo ìgbà a máa rí àánú Ọlọ́run gbà, ìbùkún Ọlọ́run a máa bá wa gbé. Òun ló jẹ́ kí Dáfídì kó tayọ jù nínú gbogbo àwọn tó ti ṣiṣẹ́ nínú Bíbélì. Ó ń fi ẹ̀mí ìmoore hàn ní gbogbo ìgbà sí Ọlọ́run. Ó máa ń dúpẹ́ bó dẹ́ṣẹ̀ jù bẹ́ẹ̀ tó bá ti dúpẹ́ tó ti yíra tó ti jó níwájú ọbẹ̀ rí tó yíra tó ṣe Ọlọ́run á gbọ́ tiẹ̀. Ṣùgbọ́n láyè sí àwọn ọmọ ènìyàn fẹ́ dúpẹ́, a máa gbọ́dọ̀ máa dúpẹ́ nípa dídúpẹ́ wa, nípa fífi ẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ọlọ́run á lè máa gbọ́ tiwa, á lè máa dá wa sí, torí pé òun nìkan lọ́ba tó mọ̀ wá tó mọ̀ wá, òun sì ni ọpẹ́ tọ́ sí ní gbogbo ìgbà. Ṣùgbọ́n gbà míì tá a bá wà nínú ipò ìṣòro, bóyá pé téèyàn tẹ̀ tí mọ nǹkan tó fẹ́ jẹ ní àárọ̀ ká tó sọ pé tọ̀sán, ṣé ó yẹ kó yẹn náà máa tún dúpẹ́ náà? Ó yẹ ká dúpẹ́ bàbá mi. Bó tiẹ̀ jí sáyé, bó tiẹ̀ jẹ́ ènìyàn kó dúpẹ́. Bíbélì wípé àwọn ọmọ kìnìún a máa ṣalé ní ibi a máa pa wọn, ṣùgbọ́n tó bá ti gbẹ́kẹ̀lé kí ó ṣaláìní ohun tó dára. Tá bá ti lè dúpẹ́ fún òun ló dẹnu yìí ní bùnbù, ó ti mọ nǹkan tó máa fi síbẹ̀, ó mọ̀ bó ṣe máa ṣe. Ká ṣáà máa dúpẹ́. Nípa dídúpẹ́ wa Ọlọ́run á lè máa gbọ́ tiwa lóòrèkóòrè. Àmín. Ẹ ṣé gan. My viewers at home, my special guest, as usual, has brought gift for you. For those of you who are fast enough, we have MTN 500 for you, and the numbers are as follows: 0154 5409 9895 5761. That's MTN. The number again is 0154 5409 9895 5761. And we also have Airtel 500 naira for you. The numbers are 0099 1112 4169 9912. Once again, 0099 1112 4169 9912. The cards are courtesy of C&S Irawo Òwúrọ̀ Ògo Kristi Agbojesu Conference Worldwide, situated at Afolabi Obadore, Lasu Ojo Iyana Iba Road. Again, it's courtesy of C&S Irawo Òwúrọ̀ Ògo Kristi Agbojesu Conference Worldwide, Afolabi Obadore, that is along Lasu Ojo Iyana Iba Road. Madam, wòlíì ìyá wa, a dúpẹ́ lọ́wọ́ yín tá a pè yín tí ẹ jẹ́ wa. Kó tó di pé ẹ máa lọ, ẹ bá wa fún wọn ní nọ́mbà yín, direct number, pé tí àwọn èèyàn wa bá pè ẹ̀yin gangan lẹ máa gbé ẹbí bí wọ́n lè ní ìdádúrà. Ó lè jẹ́ láti Nàìjíríà ni, láti Amẹ́ríkà, gbogbo ayé náà ti ń wò wá o. Ó lè jẹ́ Amẹ́ríkà ni, ó lè jẹ́ ìlú Gẹ̀ẹ́sì ni, láti ibi tó yẹ pé tó bá ti pè báyìí pé ìyá àdúrà ẹ jọ̀wọ́ ẹ gbàdúrà fún mi, nítorí iṣẹ́ tẹ gbà nìyẹn. Bẹ́ẹ̀ni sà. Ẹ bá fún nọ́mbà tó jẹ́ pé ẹ̀yin gangan lẹ máa gbé tán bá pè. Nọ́mbà wa ni 080 33 31 34 42. Lẹ́ẹ̀kan sí 080 33 31 34 42. That is the number you can reach our prophetess. This one is Agba Oje. Àwọn wòlíì tí a ti mọ̀ tàdé ti mọ̀ tipẹ́. Ifá
Koijaye, Ifa Koijaye, Ifa Koijaye. Television. Ọlọ́run ọba nìkan lèmi ó máa ṣe bá wa ṣe. Ọlọ́run ọba nìkan lèmi ó máa ṣe bá wa ṣe. Màlàbíà tún wá. Wọ́n fẹ́ fà mí lédè kí n tú gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Ẹ̀mí pé mẹ́ka fọ́ọ̀lù yà kàtà. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n bèèrè aláwọ̀ wọ́n bèèrè oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o. Ìpínlẹ̀ tí Jésù fi lélẹ̀ lèyí o. Ìbá baládùúrà ń tọ̀. Kẹ̀dá máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀. Ó dúró lórí àpáta o. Wọ́n gbà pé mi lọ̀gá ńlá o. Ìbá wá sí pàṣẹ wọn. Ilé bàbá Bàrákà o. Mo pa ọpọlọ màá lọ gbá o. Wọ́n fẹ́ fà mí lédè kí n tú gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Ẹ̀mí pé mẹ́ka fọ́ọ̀lù yà kàtà. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n bèèrè aláwọ̀ wọ́n bèèrè oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o. Selima laika. Ladaku bano ya kali silia. Malaika mewada. Kọjú sí wọn kó má bá wọn jà. Wọ́n yẹ̀ṣẹ́ kó yẹ̀ṣẹ́ o. Wọ́n lùmọ̀ kó lùmọ̀ o. Lékeleke bá mi léke o. Ẹyẹ àdàbà bá mi léke. Wọ́n fẹ́ fà mí léke kí n tú gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Ẹ̀mí pé mẹ́ka fọ́ọ̀lù yà kàtà. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n bèèrè aláwọ̀ wọ́n bèèrè oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o. When I dey sing, àwọn tèmi wọ́n ń jó. Anything I do ó paṣọ, àwọn tèmi wọ́n ń gbọ́. Because they know I will never disappoint them. But àpòkùn bó ṣọpọ̀pọ̀ lọ́wọ́ ní jẹ́. Oògùn wọn ti bàjẹ́ o, wọ́n fẹ́ bọ́kàn bọ́ bàjẹ́ o. Ọlọ́wọ́n ba ló ń pẹ̀lẹ́ yìí mi, tiwa ò ní Wọ́n fẹ́ fà mí bàjẹ́ lédè kí n tú gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Ẹ̀mí pé mẹ́ka fọ́ọ̀lù yà kàtà. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n bèèrè aláwọ̀ wọ́n bèèrè oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n fẹ́ fà mí lédè kí n tú gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Ẹ̀mí pé mẹ́ka fọ́ọ̀lù yà kàtà. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n bèèrè aláwọ̀ wọ́n bèèrè oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o. wọ́n gbà pé mi lọ̀gá ńlá o. Ilé bàbá Bàrákà o. Oh la la la, I love that musical. Do you like it too? You do? Okay, good. Don't forget, you can give us your feedback. If there's anything you think we are doing that is not right, let us know. And if you are doing things that are good, let us know. That will motivate us and encourage us. God bless you. That musical, like I said, is by Pasuma, Paso Wonder, featuring Q Dot. The lyrics, listen to this. Ọlọ́run ọba nìkan lèmi ó máa sìn. Ọlọ́run ọba nìkan lèmi ó máa sìn. Why? Kí ló dé? Because ẹgbọ́n wọ́n fẹ́ fà mí létè kí n tú kẹ̀lẹ̀bẹ̀ jáde. Ṣùgbọ́n o, Ọlọ́run ò jẹ́ o. Wọ́n fẹ́ fà mí létè kí n tú kẹ̀lẹ̀bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Then they pray make I fall yakata. Bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ò jẹ́ o. Wọ́n relé aláwo, wọ́n relé oníṣègùn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ò gbà fún wọn. Ọlọ́run ò jẹ́. Èrè wọn lórí mi ó ti já sófo. Ọlọ́run ò jẹ́. Èrò gbogbo àwọn ọ̀tá lórí gbogbo wa ó já sófo. And that's why we have to be of grateful hearts to God.
And don't forget that we need partners. We need people that will partner with us, individuals, corporate bodies, churches, as long as you are Bible preaching church. You don't want to know whether you are white garments, Pentecostal. When God created man, he did not create religion. We are the one that created religion. Christians, Muslims, even within Christians, we are the one that created Celestials, the CAC, the Redeemer, this and that. So as long as your church is Bible preaching, is based on the scripture, you are welcome. Come and partner with us so that jointly we can propagate the words of God, the gospel of our Lord Jesus Christ. God will be with us. And what do you need to do? Just call us 0805-196-4461. The number again is 0805-196-4461. Or connect us on any of our social media networks. One of our social media platforms. Our website is www.ifakojaitv.com. Again, www.ifakojaitv.com. Our Twitter handle is @ifakojaitv. @ifakojaitv. Follow us. Follow us. Our Facebook is Ifakojaitv Lagos. Instagram, Ifakojaitv. Our YouTube channel. When you go there, make sure you subscribe. YouTube channel is Ifakojayi Television Glitz. Ifakojayi Television Glitz. If you want to send us an email, ifakojayitelevision@gmail.com. Many thanks to my producers and my other colleagues at the studio. I have Toby C. Akombi in the studio. I have my dear party from the side, Sewanu Femi Peters. I have Olamiji Omo Adesun. Yeah. I also have in the studio my new, and maybe how do I introduce her? Okay, I have Ayoku Sibe. Thank you very much for being with us. I have a parting question with you. For you, what is my parting question today? Are your characteristics those of the godly or the ungodly? Mbolowa. Which one do you belong to? My name remains Samuel Mustafa. Many thanks for you being with us on Grateful Hearts of Olope. Till next week program, I will say thank you very much. Remain blessed and remain out of trouble. Catch ya. We invite you, yes, you, to partner with us for the best of entertainment, information, drama, education, and many more. You can also advertise your product and services, events, and get spontaneous increase in sales and publicity. And get in touch with us on our website www.ifakoijayetv.com and email us at ifakojayetelevision@gmail.com. Instagram @ifakoijayetv, Twitter @ifakoijayetv, Facebook Ifakoijayetv Lagos, YouTube Ifakoijayetelevision Glitz. Our telephone 0805 196 4461. ẹ sọ fún mi báwo lẹ ṣe fẹ́ sí i o.